A ti fi padà dé gẹ́gẹ́ bí ìṣe wa. Bẹ́ẹ̀ni a ti dé. Oníṣu ń jẹṣu ẹ̀ lọ́wọ́, ẹ ló ń ṣẹnu yàmùyàmù. Àdìsá, àtiṣu àtẹnu, ṣebú náà ló ní nǹkan ẹ̀. Yàmù tí ẹ níṣu. Òpònú jẹun ọ̀rẹ́ ẹ̀ tán, ó lóun kó fà. Ó ti gbàgbé pé ohun tá a bá jẹ lásán. Bẹ́ẹ̀ni. Ìta tí à ń ta yín, a ò lè ta ojú bẹ́ẹ̀ o, torí pé iṣẹ́ tá a rán ẹnu, a kì í fi rán ọmọ. Iṣẹ́ tá a fi rán ọmọ, a ò tún gbọ́dọ̀ fi rán ẹnu. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ káàbọ̀ padà sórí ètò látinú ìwé ìròyìn níléeṣẹ́ OGBC Làbẹ́òkúta. Mo pé Lọ́lá Ọmọlẹ̀yẹ lórúkọ tèmi, Àwẹ̀rú Ẹ̀dú. Àwẹ̀rú. Mo ń jẹ́. Ẹni tá a bí nílé ọgbọ́n, tá a wò nílé ìmọ̀ràn. Ń gbọ́, ṣé ọgbọ́n ni ò ní gbọ́n ni àbí ìmọ̀ràn ni ò ní mọ̀? Torí ẹni tó ní oríire tí ò ní ìwà, ìwà rẹ̀ ni yóò ba orí rẹ̀ jẹ́. Nítorí ẹni tó ní owó lọ́wọ́, ṣùgbọ́n tí ò ní ìwà, owó olówó ló ní. Ẹ káàárọ̀ padà sórí ètò látinú ìwé ìròyìn níléeṣẹ́ OGBC 90.5 FM láwà nílùú Àbẹ́òkúta. Gbẹ̀ngà Olúgbadé lórúkọ tèmi, Abiola Èdè.